ní o fẹ́ ṣe bẹ̀ ọbẹ̀ wo ló fẹ́ ṣe. Ọbẹ Ẹ. Ọbẹ Ẹ. báwo ló ṣe máa sọ. Wọ́n fẹ́ ṣe ọbẹ̀ Ẹ. wò bí kí ló sọ. Wọ́n fẹ́ ṣe ọbẹ̀ Ẹ. o fẹ́ sọ ọbẹ̀ ẹdìyẹ. Bẹ́ẹ̀ni. ó yá wa sórí eléyìí tí wọ́n fẹ́ sọ ọbẹ̀ ẹdìyẹ sórí wa ra eléyìí ni bell pepper kí ni mo pè é. Bell pepper. kí ni bell pepper ní Yorùbá. Mílíọ̀nù. Tàtàṣé. Tàtàṣé. kí ni mo pè é. Tàtàṣé. Tàtàṣé bell pepper. Ẹ̀jọ̀ wọ́n fẹ́ tàtàṣé. Ẹ̀jọ̀ wọ́n fẹ́ tàtàṣé. ó yá jẹ́ ká tún lọ wò yín tó èmi tó máa tún rà wàá tún ra eléyìí kí ni eléyìí. Tòmátì àbí tòmátò. kí ló pè é. Tòmátì àbí tòmátò. o máa rà yẹn náà ṣé sùúrù wàá ra eléyìí náà o ti gbọ́ jẹ́ ká wá lọ wá eléyìí wá wo eléyìí sórí eléyìí wò ó kí ni eléyìí. Tàtàṣé. eléyìí ò ń ṣe tàtàṣé ṣọ̀ǹbọ̀ Ṣọ̀ǹbọ̀. sọ pé ṣọ̀ǹbọ̀. Ṣọ̀ǹbọ̀. wàá wá ra eléyìí ó lè kó púpọ̀ sínú ẹ̀ eléyìí ni atarodo Àtàwọ̀dọ́. wọ́n máa ń pè ní habanero o ti gbọ́ ó filẹ̀ ó máa ta ẹ o ti gbọ́ so tó bá ti rà wàá wá fi kí ni onions ní Yorùbá òbí. Àlùbọ́sà. àlùbọ́sà tó bá ti wá ra àlùbọ́sà sí wàá wá lọ papọ̀